ṣọ́rọ́ ọmọ ẹ tó ń wá àwọn alágbé ọmọ ẹ ọmọ ẹ ti gbé yẹn mo kọ̀ mọ́ gbé yẹn láti lè fi fún ẹ ní láàsùn nìní sórí tó bá rán ni níṣẹ́ ẹ̀rú èèyàn máa ń fi tọmọ jẹ́ ni wá ṣé tó bá ń ṣe ké tó ń ṣe pópó ṣé èmi ké ni wọ́n ní kó máa wá káàkiri èmi bàbá ké èmi kọ́mọ lápá kọ́mọ lẹ́sẹ̀ kọ́mọ ní gbogbo bọ́ọ̀dì bíi katapila mọ tó ń ṣe ọ̀gbẹ́ni mo ti rán ọmọ ẹ tí ẹ kọ́mọ ẹ jíṣẹ́ fún ẹ ó yí ẹ ń sìn rádaràdà ló fẹ́ dálẹ̀ ọmọwé ọ̀gbẹ́ni kú lórí fóònù fún mi jọ. Pepe, Kabiyesi coming soon to your screen. Yeah. Kabiyesi, Jumi. At least no pele. That's Jumi on this. Your baby on this. Pepe. Oh, yeah, you can break up.